kaabo se ori eto wa eleti a ma mu wa se oju woro yin ni gbogbo osese gebe ti mo wa lori eto ise owo mi lati le ise wa volume 3 tv o tu an bi loni lati tun wa ba won ga ni alejo ki a to fo mi joro mi to loro pelu won na la se ki gbo eyin ti en wo wa lati le eto yin na la pe ni ise owo mi yen ni ele ti a se kini ti a fi kun awon ise owo lowo ti a fi je kawon eyan mo pe ise owo lasiko ta wa yi awon mo se ti won be sise ise owo ta wa da ti se lasiko yi fun awon ton ba si wa ni die ka se kini ka kun won lowo ka awon ton be loje sin kawon o je mo pe ise owo ise to je kini ise to da na ni ati wa loja awon oga wa loni nibi lati ma fo mi do mi toro oro e ka bo so le to ise owo mi pelu emi omo yin Abdur-Rahman na loruko ti emi nje gebe ti mo mi si Okikigaosu emi na lo mo lukan si agbo emi lo ma agbo jere ni kan si emi lo mo lowo nu ape emi lo mo soyin o ma agbeluje e ka bo so le to wa je da pe ni ise oga wa e ba daruko yin fa to won wa lati loruko mi ni Ibrahim Adegbola. Naam, ibi ti mo fe ka kokko lo lori eto ye gege bi ibere mi ni pe ise ti e nse ye ariba fin la wa ye ise ti e nse ye nje ise to je pe se won force ni gba te fe ko ni abi eyin le kan wo pe ise yi won yi lati ko force mi ohun mi latoko lati ko ohun yen lati ko be ni ki se ton fi ti patipa mu yin pe ke lo se no ti patipa ko ye su se na ye ka to wa se bayi pe nigba ti e wa bes ni ko ise ye tori pe amo pe aimoye pe nija lo ma nwaye aimoye pe nija lo ma nwaye fun eyan to ba nko se owo lowo to le mu yan sakro lenu ise nigba ti e nko se lowo awon ijoju ko wo le ri to ye pe o ti e mu yin to le mu yin lati sakro lenu ise yi ti e tun duro lati sasori e nje le so die na awon ipe nija te ri nigba ti e nko se lowo ipe nija o po gan o ala kokon na ngba ti mo bere se akoko mu bi ere ni pe mi na ja won ja ti se nfe ti na ngba ngba to ya mo wa won pe o da bi ise yi ise to da ni ngba yen na o si awon si ni opo gan je pe a ma ma lo ra ounje kiri nkan kan pe emi o wa bi re lati ra ounje ni a boye ma kokoko ti ko ba mo ko fe mo se o a sa bere were were ngba to ya won kokoko fe kuro pe wo a gba awon ya pe o ise le ti le ju nte ni o ani ara pe wa fara balẹ si na ni pe iya le won ma fi nkose to ba ya o ma joro e oni oke mo tun pada sibe o de bere were ngba de mi na bere mo mo wa pe ise yi mo tin ri ri ise n pe ba won ga mi se je pe ise yi emi na ma fi se nkan to da mi ngba ti mo bere mo ni yen so ka so yi pe awon obi ni won je ke kuro pe gba te ri awon ipenija to le mo yin sakro nbe mo pe aye gba yen omode na ogbon omode ma wa sori yan ti won ba ri ya kekere na fe sa be tin gba tawon obi so pe o si nkan ti won ba ma je oro e na wa kokko jiya nbe ma la farada ogbon nkan to ba ri nbe wa loke o si wala be je farada ni tọlọrun fi ni kẹyìn náà ṣìkìkì kẹjọ gà lẹnu ẹ bẹ naamu a ti tó bí ọdún mélòó báyìí wípé ẹsẹ̀ ti dọ̀gára yín tí í ṣe pé bóyá ẹ lọ kọ́ sí tẹ́tí dọ̀gá a ti tó bọ́ ọdún mélòó báyìí tẹ́tí wà lẹ́nu iṣẹ́ yìí nígbà tẹ́tí dọ̀gá. Ìgbà tí mo kọ́ṣẹ́ parí yẹn mo kọ́ṣẹ́ parí ní 99 so a tún wá lọ ọ̀sùn pé a fẹ́ ti ṣọ́ọ̀bù a lọ káàkiri lọ ti ṣe oṣù ìgbà tí ma bẹ̀rẹ̀ pé mo ní ṣọ́ọ̀bù fúnra mi ìyẹn ni ní 2002 láti bẹ̀rẹ̀. Ti di ọ̀gá ara yín báyìí tẹ́nà ti wà láyé ara yín. Naam, lẹ́yìn ìgbà tí ẹ ti dọ̀gá tẹ́yìn náà ti ń ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí ọ̀gá ṣé wọ́n pé kò síṣẹ́ téèyàn ó lè máa ṣe téèyàn náà ò ní rí àwọn ìpèníjà ńbẹ̀ ǹjẹ́ àwọn ìdojúkọ wo náà lẹ ti rí lẹ́nu pé ẹ ti dọ̀tí ṣe pé ẹ wà lábẹ́ èèyàn tẹ́ ti dọ̀gá àwọn ìpèníjà wo náà lẹ ti rí. Ìpèníjà tá a rí náà ojú pé ìgbà tá a bẹ̀rẹ̀ mọ̀ tí wọ́n bá kọ́ bẹ̀rẹ̀ nǹkan ọ̀tọ̀ níbi tẹ́ ti kọ́ṣẹ́ ọ̀tọ̀ níbi tẹ́ ṣí ṣọ́ọ̀bù sí ó máa kọ́kọ́ dàbí pé ayé ń ṣe yàn ó máa dàbí pé ogun ni pé wọ́n ti hàn tí mọ̀ ẹ́ so àwọn ọgbà kan àti ẹgbà kún ti ṣọ́ọ̀bù a tún wọ̀n pé kí la lè fi kún iṣẹ́ yìí tó máa fi jọjú a tún wá tún lọ kọ́ àwọn iṣẹ́ mi mọ́ so tún wá pàtẹ́ mọ́ iṣẹ́ tí mò ń ṣe gangan so a wá mú méjì yẹn pọ̀ ó tún padà ti ṣọ́ọ̀bù
wa ri pe meji yen o n wonu ara tele yo ba wa mi a wa yen la wa n se deni eyin e tun lo ko ise mi mo nje saje mo se te tun lo ko mo ise eh lati le ise opposite mo ko city moto en gba da ri pe a le ti je lose yi o di ose keta ka tori mi ba wa lo ko bag cement bag school bag lunch box gbogbo e la ko awon ji tan kankan yen o wa tun pada lo ko ni to je pe wonu ara won lo to awon ka se city moto awon opposite city moto yen tele ju won ba je tun wa wo pe ah ki la tun fe fi pin leyi je tun wa lo mu eleyi mo iyan na ni pe baye ba tin ye na ni ka ma ye pelu e je pe baye yen se yin eyin na e yin pelu e na lo ye ke se wa ni enu ise yi ta a ju pe ni ojo lohun eh nigba te ti wa doga te na ti sise yi pe awon pe nja te ti ri ti o mu yin sako lenu ise yi a ri pe laye o je esin yen awon mo po nta to ye pe won fe kose mo won ti e ni believe ninu ise owo elomi o ti e believe ninu ise owo je ke pe oga ata awon kan te ni won ti ri ti o le yin sako lenu ise nje moran wo le ni fa mo ti won benta ni pa ise owo gbogbo pe nje ise owo yo se nti ati e sile ni ka awon mo lo ko na bi to pe ko nsin ko so mo to fe kose owo mo nje moran wo na le ni fa awon mo ti won benta ti won fe sise ah imoran po gidi gan fa awon to ba fe gbo because nowadays nsin pelu bi da wa bade lenu ise owo nsin emi o believe ngbon enikan le fowo npe kin wa ti soju kin lo because ise owo ti di nkan de pe everybody gbodo ko o lo school lo school gbodo ni ise owo bi ta bara lojo ti ni because awon omo nsin won fe kose but ise wa lo wa awon obi ati awon ga na ton ba mu won lo ba kon ma ba won soro aye ti laju on ni dadi kon ra mo because on ni kan se rara so ti mo te ba ti n ba won soro pe a ise yi da o nkan kan bayi o fara balẹ o oyi to ba fe gbo a gbo beta moran mi fun oni pe kon ko se owo anything ton ba n se la won ba lo school kon ni se owo lowo because ise owo da gan because on the sand here awon eyan the sand here gan fe ko se owo now nsin awo a po nbe mo so oni se owo to ba ni won ri se se nsin ohun no lowo zada boya ko ko se eyan ju mo mi pe omo to ba fe ko se je ko ko o mo to ba ti mo ko so gbon o ma ri ere ndi e mo mi fa omo to fe ko je fun awon omo ti won wa lenu ise owo ti won ko se owo to je pe bia won ri pe ni jabi mele kan to ma le won kuro lenu ise ti o ni yo duro laarin ise dupo imo na le ni fa awon to ko si be yan se le ko se ti yan o ni ri awon to le gbe ohun kuro kini mo te ni fa omo ti won wa lenu ise lowo bayi ti awon na o fi yede ti o gbe won sa kuro lenu ise imoran ti mo ni fun oni pe akoko na lenu ise wa ko ni farada number 1 ton ba ti ni farada gbogbo ko ton ba n ko ju nbe won ma ri ise yan ko and e ko ma ranju mo owo oga won nge boya oga gba se un kawo ko ma pe ah owo loga n gbe lo leyi to ba farabalẹ to ko un na ma kawo to ju be yen lo amoran ti mi ni fun pe ko ni farada o de na moju kuro pe ah oga gba se leni o gba ko fun alo kon mu kuro kon fe bi ati ya kon fi ko so ton na ba dogara won owo to ju yen lo wa tun pa amoran ti mi ni fun oni o yan le gbo gbogbo eyin ti e n wo wa lati ile ise wa volume 3 tv na ni ati n se kini lati n dabe lati n robi oro se gbo imoran tawon oga wa ti won ni fun gbogbo awa ta jo odo ta n be n ta sin won ni iwe nukan ose ka n sin yi o baba ti n kawe won yeja se kini ka fi se owo ka fi kun ta ba ti fi se owo kun mejeji naa ya se kini lapada rilo lojo iwaju fawon omo ti won n be lẹnu kọṣẹ wọn yẹn já ṣe kí ni ẹja ní ìfaradà ká sì ní àforítì táwọn náà bá ti ní ìfaradà dọdọ ní káwọn náà ṣe kí ni ká ṣe àṣeyọrí lẹnu iṣẹ tí à ń kọ tó agbègbè wo náà nílé iṣẹ yìí ti ẹ wà tẹ ti ń ṣiṣẹ àdúgbò wo kí ni àdúgbò ta lè pàdúgbò tẹ wà yìí àgbẹ nọmba tẹ wà yìí. ọjọba ni ní abúlé ẹgbà ogundele street oyebola junction. nọmba kí ni. nọmba 1 oyebola. àwọn òye kan bẹẹni níbí báyìí bẹẹni. bá a sọ ẹrọ bá ní sọrọ yín fáwọn tí wọn ń wò wá láti lè bóyá àwọn tó fẹ́ rán ṣé àmọ́tò ni o àbáwọn tí wọ́n fẹ́ rán instrument bag ni o àbáwọn tí wọ́n fẹ́ rán lunch box àbáwọn tí wọ́n fẹ́ rán school bag ni o so wọ́n á lè ṣe kí ni wọ́n lè ẹ bá a sọ ẹrọ bá ní sọrọ yín fáwọn tí wọ́n ń wò wá láti lè in case àwọn tó bá yẹ080 32 30 1281. so ẹrọ bá ní sọrọ àwọn ọgá wa náà ni ẹ ti gbọ yìí ní gbogbo ẹyin tí ẹ bá ṣe kí ni tí ẹ bá jẹ
eyin ti e fe ran si ti moto ni abi e fe ran school bag ni so e kan si ile ise wa ki loruko ile ise yin na Ibro leather so eyin ti e ba se kini te ba fe ran leather e fe ran school bag ni abi e fe ran sha moto ni e kan si Ibro leather na ni ke kan si won be ni oja oba ni Ogundele Oyebola junction number 1 Oyebola na ni ile ise won ni won wa ero ba ni so na ni won ti so lekan yi fun gbe nte ba lanfani lati consider ise yi e ja se kini e ja ma gbe awon ise owo ka ma gbe won laruge e ja ma ku awon ise owo e ja ma ku won lowo tori pe ko sa awon mo ti won fe se kini ti won fe ko ise mo sin yi sugbon awon ba awon to ba wa nbe gbogbo ta ba na ni e ja ka se kini e ja ma fi support won gbogbo apata e ja ma ku awon ise ti wa e ja ma ku won lowo e ja ma patronize awon ise ti ti wa ta ba tin patronize awon to ba ku lori e na ori won o se kini ori won o le ma wo yo se kini yo le hun awon mo ti won se kini ti won beta na lati ko se nigba ti won ba awon ti won wa lenu e town na se kini ti won fowo yi ti won fi nse nkan to da so bi o se ri na je lori eto wa ele ta mo pe ise owo mi lori eto wa ise owo mi volume 3 tv to a ni rejo bayi lo so gbe yin ti e ntejo wa ti e nwo wa e ma ba wa gbianjo lati ma ba te follow live kesi ma ba wa share e kaakiri ise owo mi leto pelu mi omo yin Abdur-Rahman na ni oruko ti mi jele kan si eni ti ogun yin mo si Okikigaosu emi lo mo ju kan si agbo o ma agbodere ni kan si emi na lo won lowo na ape omo osan yin na ni o ma agbe loji emi lo ma joko tagba ti o se ranse pelu ko olorun lori eto ise owo mi a tun pade lose tun bo mo ja gbe lori eto loni pe o jabo.